glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi iwo to se tan lati yin Olorun lone gbo mi mo so aso tele sinu aye re loruko Jesu aye re ma fo amen aye re ma yin Olorun logo amen o ma yin Olorun logo amen gbo mi dada mi o mo condition to wa bayi sugbon mo so fo pe eni to ran mi ni se Jesu ni oruko re o ma ya aye re lenu amen de ko ni ayo amen adura amen Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo see Dr. Golden Church land of reality ti olu ijo wa ni gbaremu idiobi airport area ni ilu Ibadan o ti ya ogogo Abuja apostle doctor SMO Mustafa JP baba sebi oba de o baba sebi oba de o ayeraye setan lati na wa gbara Abuja FC Team for Christ 2021 irunsi Olorun alaye ti na mi mi ma jobu labula ninu e apostle doctor SMO Mustafa JP baba sebi oba ilu Abuja ma mi titi ninu isoja lagbara layi lagba korea ni di fire bi ranlowo lato ke wa ogun kosi ninu aye e ti dopin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gogo ogun lo ma se gogo ede ma ja parara e tu yaye ma bo sori papa grand saint john paul to Catholic Parish so doju confederate housing kubo expressway kubo ilu Abuja bere lati Monday 17 titi wo Friday May 21 odun yi lago merin role lojo marun ototo ise aga ti ise iyanu oju koju ma sele daju daju iwo gangan le ri kan loruko Jesu baba emi awon woli agbara ni Israeli olutoni mo gbadura ni oruko re gbogbo en to ngbo mi bayi mo wi fun o bayi pe gbogbo agbara ati ase to ba rere ajo loju orun to wa gbe ala buburu wa loruko Jesu agbara yan ko pare amen le kwayo si fun o amen Jesu Oluwa wa amen lady evangelist nje le so fun wa ala ti o wa lodo yin apostle yeah o la la wi pe ohun ri ara ohun ni ibi ti won tin ta onje orisirisi ti o je onje tutu ti ki se sise ohun wa ran eni to nta onje na lowo nibe lati ma ba ta eni kan wa wa be ni o ra dirika merin ewa o wa fun ohun ni owo dirika merin dilogun wi pe iye ti ohun fe ra niyan ohun wa nbere lowo eni to ni ibe wi pe elo ni dirika merin dilogun yi ma je o wa nso fun ohun wi pe ko ohun ma wo bi ohun se nta bi eni pe ohun ti nta tele tele ri sugbon nigba to ya o fi ile itaja na sile yen shop yen o si so fun ohun wi pe ohun bo be ni ohun ko ri titi ohun fi laju saye opo eniyan si wa nibe ti won fe ra onje ala re so fun o pe eni kan be to n ba ise kan lo to ma wa pe o ko jo yan lati se ise na ise na a fe jo ise to ma mu jangbon dani tori ewa o tumo si jangbon to ba lala ri ewa loju ala jangbon ni oju aye o ma je ise to ma fe ma ni wahala die die ninu sugbon ni ikeyi to n ba sise na ise na ma di pe iwo lo ma ba ise na lo o ma lo si irin ajo a mo ru irin ajo ti o rin to je pe iwo lo ma head ise na
ma reti e ise yen bo sugbon mo wa gbe o o ma ma ni wahala die die ninu nitori e wa yen ko le mo bi to fi odua odua adura yen ko loruko jesu ogun aye o ni bori e ha hey arakunrin alawo lo wa nbe baba oli eleyi lala pe ohun ri ija lo to po ninu bedroom ati living room ohun kini itumu eyi alayi so fun pe ko gba adura dada to ba ti ri ija lo ko nitumo mi ju ija ni sitting room ati ninu yara awon te jo ngbele niyan gba adura gbogbo awon te jo ngbele ohun to le fa ija onilo adura ija lo nitumo mi ju ija lo loruko jesu emi suru olorun a fi fun o alami na wo lo wa nle iranse yi ni ohun laala wi pe ohun da olokada duro ṣugbọn bi ohun se fe de ogogon ibi ti olokada na wa be ni ohun ri oko ayokele kan ti awon okunrin meji si wa ninu re be ni ikan bole ninu e o si yo ibon bi ohun se ri ibon ohun sa o si yin ibon na pa olokada ti o duro na ohun si sa kuro nibe alai ni lo adura okada o tumo si engine o tumo si agbara o tumo si promotion to ba gbe o o ngbe lo sibi ti o nlo sugbon ni se yi won ti pa olokada yen iyen ni pe o lu lowo kan bo ni waju agbara fi adura ran lowo ko mo je pe ikorita ti o ti ran lowo ni isele mi na o ti sele olohun ma nto yan sona ni te ba ti gbadura saaju ojo ebi o ti segun e loruko jesu wa bori ogun arakunrin alamina wo lo wa nbe iranse eleyi lala wo pe waya na jabole ohun lori o si soro fun ohun lati yo ti ko si si oluranlowo kankan to ya so ohun to ohun fitaji tete lo se igbele adura ojo meta nitori pe oro to ju o lo ko ma ba da si olorun ti o ni tawon eyan ma wo ni ran won ro ko se nkan na ni o de jale olorun wo ko lo se sugbon a wa di pe awon eyan ma wo won o ni feran lowo won a gba pe o je bi osan na lo se igbele adura ojo meta ko ba olorun soro loruko jesu oro to mowo to mese ko ni je ti re mo gbadura fun gbogbo eyan to n gbo mi bi iwo ba gbagbo gbogbo imo satani lori e loruko ji o ya pare yesu oluwa wa amen olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o emi awon woli agbara ni Israel gbegbega ni oruko re tori pe eyin ni olorun ko si en to dabi eyin emi o ko re ka lati yin ni oruko oluwa mo wi pe ni owuro yi je ki adura wa ko se tewo gba amen egba ope wa oluwa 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 eni ka yin fun odidi ojo meje gbako ni ojo kejo awa je ojo ope eru ebo si oluwa awa oru ebo ope fun yin mo de mo pe yo se itewo gba be ti gba ti nua ni ojo oni ti e de yi kun ebu ibinu yin pada loruko jesu ebo ope ti gbogbo awa eniyan yin ti a fun yin ni ose yi loruko jesu eje o se itewo gba amen eje o se itewo gba amen eje o se itewo gba amen lori yan wi pe ki lo le se Olorun me kilo le se kilo le se Olorun me kilo le se eyin ti eda aye atorun kilo le se kilo le se eniyan yo ma yin oluwa nitori ore re ati se iyanu re loruko jesu oluwa gba ope wa amen a fe wonu ore yin e gba ope wa amen goriforuko la re jesu oluwa wa amen adupe eyin olorun e ku po studio loni o ya iwole wa e je ka gbe owo wa soke lati ma yin olorun lati ma gbe babaga nitori pe o dara si wa o re wa si wa o ni olorun awon olorun oluwa awon oluwa o nikan ni olorun titi aye olorun to da won
oke ika ni eyin ni mo fi ope olorun olorun to da wa oke ika ni eyin ni mo fi ope Alo tu ya o Ani o tu be ga o Mi mo se ba ba lo ke Ani o tu be ga o O pe Si O la To ga a So she told us, Eba mi ni oluwa, aleluya. Eni ba more di, o ba mi bega. Eba mi ni oluwa, aleluya. Eni ba more di, o ba mi bega. Eni ba more. Ate pro more. Alagba e ka bo si yara agbara yi e ka so eni eri ti e fe so ni ose ope pe studio gan le ti fe wa so ben sir ah enomedan e ka bo ya le moruko yin ki awon ara le ki o le gbo yin oruko mi ni Adefemi Adeniyan e gbo so ki kan le gbo yin oruko mi ni Adefemi Adeniyan lati
ati adugbo elele Ibadan Nibadan ni eh kini to luwa se fun yin te fi ro pe ke wa studio ka so eh nkan to luwa se fun mi ni pe ni last 2 months aburo mi kan en to bi tele mi e bo so travel okay so a de nwa owo so ibi ta tin wa owo yen se sa o ti bo si ni isa ti bo si okay owo de fe lo pelu yawe atawon omo e meta lekan na Jesus so ibi to de fe de si won ni pe won need guarantor okay to ma duro fun won so won le fi fun won le olowo to fe fi gba sugbon ko se to fe fun ni iwe guarantor yen so mo de wa ba yin e de pray fun lori phone bi pe anu ma dide si so igba to sha leta de to sha leta gbo call lati UK en ton ba nseto yen so ipe awon ti ba rile kan ti o need guarantor ku de wa sanwo kon ma bo wa so awa nigba yen awa nwa owo ta ma sajo because owo to lo o po gan so mo wa ba daddy e gbadura fun mi ni anu adide so gba ta de wa se lo se bo mo wa lo bo re mi kan ta jo nsise pe ko ya mi 1 million naira 1 million 1 million naira so de ni okay ṣugba lejo to ma ya mi 1 million yen mi sumojumo mo sha gbadura ni because ti ojo yen ba exceed ojo yen nkan to da le ma da mo so mi sumojumo mo sha gbadura mo daruko eni yen pe kọlọn je ko fun mi laaro pe ma di 5:30 to 6 mo kori ala ti 1 million naira wonderful so mo wa ni pe ma fun lowo yen ni on the 9 ṣugbọn ise ti mo nse gbogbo e bo ise church gangan ti mo nse mo se tokotokan because eyan o le ma ba olohun sise keyan ma jere so ise yen ti o ba sowo gan mi ni so mi daddy ko sowo ninu nkan ti mo ni ma fi se won a fun mi pada o sugbon mo wa dupe lowo olohun pe daddy so testimony ko fun wa church njo sunday pe eyan ko wa olohun fe owo o wa lo si bi picture yin so pe eni won ko fun 80,000 olohun fe ki sowo ton pe gba to ya eni yen won wa send 880,000 so emi de ni mo ri gbojo yen ku bi ojo merin mi na gbadura olohun ba san gbese mi o sugbon igba teni yen ma pe mi lon di 8 oni on dash mi 500,000 pe ki lo san 500,000 o fun yen ni 500,000 be 500,000 oh my god o de fi text yen gan mo fi han yin so o fun mi 500,000 so idi ope mi ni yen hallelujah olorun a gbe yin ga nitori pe se iyanu yi e gba ope aloruko Jesu mo gbadura fun idile ti won lo si ilu oba loruko Jesu aye ma gba nbe loruko Jesu eyin na ona yin o ma la loruko Jesu gbogbo ba ti gbo ri to o ba ti gbagbo olorun ti mo se ni osan ati ni oru o ma ya aye re lenu Jesu oluwa wa iwo le ri ko ma mi sare wa gba igba la re o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to lanfani lati wo mi lowo lowo loruko Jesu enu re ma gba ope amen loruko Jesu gbogbo to le pa latojo to ti pe o ma ti o lowo amen ayo to ti kale ko fun latojo to ti pe loruko Jesu o ya lo gba ti e ile ko ayo loruko Jesu ko si fun amen sale ba mi ko re ope ona ope mi po gbogbo re oluwa ona ope mi po mele sala ona ope mi po Omo re Oluwa bana pe mi po mele sa la idupe wa to pe to si amora wa awa to pe to si amora ni o emi to fojo juma ri ore ope emi to fi da gbogbo ri anugba awa to jo si to jo si ni dai ba awa to pe to si amora wa emi ta pe ta si mo mo ra mi o emi to gojo ojumo ri ore ofe emi to fi gba gbogbo ri anuba emi to jo ti ri to ni obi ni si laila emi ta pe ta si mo mo ra mi mama baba sare pariwo oluwo ile ku ayo ti mo ti ka latojo lo ti pe oluwo sile fun me sara juwa oluko jesu oluko jesu oluko jesu eh no ayo ayo le pa ayo ti mo ti ka latojo ti pe olu ama ni se wa ti pe o la ti wa ni mi olu ti ku ni olu ti ku ni ayo ayo ti ku ni olu ti ku ni olu ti ku ni
ẹ̀mí àwọn wòlíì agbára ní israẹli ìwọ tó ń gbọ́ mi rí àmì ṣe àdúrà rẹ máa ṣe tẹ́wọ́gbà wà á ṣe bí ọba jésù olúwa wa múra mo fẹ́ sọ gbólóhùn mẹ́ta sáyé ẹ láàárọ̀ yìí kó tó jáde mo dẹ̀ mọ̀ pé ẹni tó pè mí ó máa fi àṣẹ dáhùn wà á dẹ̀ ní testimony lórúkọ jésù ó máa dára fún yín àdúgbò ọlọ́run ga fún iṣẹ́ ìyanu ẹ̀ àti iṣẹ́ agbára tí ó ń ṣe àdúpẹ́ fún èyí tó ṣe ní àná ó ní agbára púpọ̀ mo mọ̀ pé tòní tó máa le gan tó o bá wà ní Abuja àti agbègbè rẹ̀ máa bọ̀ báyìí ara àwọn tó ti miná wá àwọn tó ti lọ́kọ́já wá káàkiri káàkiri àgbáyé èyí tó jà mí lẹ́nu àwọn kan tó tilẹ̀ yorùbá wá síbí báyìí àwọn ènìyàn wá fún iṣẹ́ ọlọ́run ìwọ pàápàá wá fojú gan ni ẹ̀ come and see the act of the apostles àwọn ìṣe apostẹ́lì ọ wà síbẹ̀ wá gba ìyanu rẹ olúwa ló wí pé òun fẹ́ na owó agbára ó fẹ́ jẹ́rìí ara rẹ̀ nínú ayé ẹ ibo la ti pàdé táyà tó pàdé ní èdè papa ground saint john paul ii catholic paris opposite federal housing kubwa expressway ní ìlú abuja lórúkọ jésù ayé rẹ máa fọ wá pàdé láago mẹrin mo ti sọ lánàá pé aago mẹfà àbọ ó pẹ jù á ti sórí ọfẹ wá kájọ gbàdúrà kó rí ọwọ ọlọrun lórúkọ jésù wà á rí ànúgbà mo ní ó máa dára fún ọ gbogbo program wa pátá ní ìlú ìbàdàn ó ń tẹ̀síwájú ìkankan ò dínkù láàárọ̀ yìí program àpáta ó wà ń bẹ̀ ti sókà ó wà ń bẹ̀ láago méjìlá bákan náà ó máa wà ní ológun ẹrú pẹ̀lú àkànṣe àdúrà tí à ń bá bọ̀ bẹ́ẹ̀ ni ọwọ́ ọlọ́run àti agbára rẹ̀ ó wà síbẹ̀ ní ọ̀la ìpàdé agbára láti ṣe bí ọba ó wà bákan náà ẹjẹ́ àjọ gbàdúrà àdúrà ló ń gbà agbára ò kì í gbà àwọn kan ní láti yànà church
won ni a o fa won ni boss lo la lo pade boss nbe eyin te wa ni yana church boss stop ye gagagaga e pade nbe agun meje wa ba boss nbe ni ojo bakan na di se mi lepo ta lo ni jeta sunday na la tun lo ore meji bakan na e ja pade nbe gbo mi dada gbogbo alagbara tin taku o no ruko Jesu oh ma bawi amen ayere ma fo amen o ma dara fun o amen kon number sile fun ebe adura ati ibere 0704178-0219 send the message so relay 0808208888 no ruko Jesu wari anugba amen bo lo ba fi si olokan lati ran program yi lowo lati so ko fun ise ranse yi abo fe san da mewa re kon number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu aye re ma fo amen mo nu ma dara fun o eyin olojo ebi oni ati eyin te se warden anniversary nibi to wa je te wo e si waju o de le kule e to ba ti ya on be mo gbadura fun o ni oruko Oluwa ojo re yi o ma di yi mo lara loruko Jesu amen owa nu olorun ma wa ori amen gbogbo to ra wo ebe si ti o ti te olowo loni olorun da olohun amen o ma dara fun o ni wo yi amodo wa wa ninu ola re amen no enje igbe yawo e amen be ni yori amen Jesu Oluwa wa amen mo fe so aso tele saye gbe apere gbagbo e dani bi woli ni mo soro saye gago me dagu sekela peru amanda arapaton injaya mo pa ni ase gbogbo agba ti man da oduro nigba ti re ba nbo loruko Jesu o ya bina o yin olorun lowo o lati yin ara re logo ninu ise re aye re lati fo aisan lati fa ye sile to ba gbagbo owo olorun alaye ko fi yanu laye re koja loruko Jesu amen ko la ise re koja amen aye re ma dun amen wa ni alaafia amen o ma dara fun o amen ogo re ma jade amen irawo re ma tan amen wa de se bi oba amen be ni yori amen okan re bale amen apere gbagbo yo si se agbara amen yo se tusile amen yo se dande amen Jesu Oluwa wa amen ko ju se nikan so fun pe emi gangan le ri kan o ti ya o gbogbo Abuja apostle doctor SMO Mustafa Jebi baba Jebi obade o baba Jebi obade o aye raye setan lati na wa gbara Abuja FC Team for Christ 2021 irunsi olorun alaye ti na mi ma jobu labula ninu e apostle doctor SMO Mustafa Jebi baba Jebi oba ilu Abuja ma mi titi ninu isoja lagbara layi papa korea ni di fire di ro lowo la toke wa ogun ko si ko si ninu aye e ti dopin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara e ti aye ma bo sori papa grand saint john paul II catholic parish sojoju confederate housing kuba expressway kuba ilu abuja bere lati monday 17 titi wo friday may